yín lọ́rùn báyìí ẹ jáde. jáde. Àwùrú ìwọ ni sí ò sí. èmi pẹ̀lú ẹ̀ ni tóró o ti gúgúrẹ́ kọjá ewé tóró o ti jẹ sàdópin o ti jẹ kúnnúgbá ọ̀rọ̀ pin ọbẹ̀. Àwùrú tá ń kọ́ ní gbogbo tó ń wí lẹ́nu yìí tá ń sọ bẹ́ẹ̀ fún ọ wọ́n sọ fún ọ ní pé àti sọ okùn lásán ló lè mọ̀ ó lè máa títú ẹ kí ni ń ṣe rí ẹ dúró dè mí mọ̀ ń bọ̀. Ọ̀sán ọ̀gbọ́dọ̀ gbogbo ẹyẹ bí ẹ̀wọ̀n ni ọgbọ́dọ̀ gbogbo àparò lábálábá tó bá gbọdọ̀ láti ọ̀rẹ́ òun gbọdọ̀ dúró. Wúlúwúlú máa ń yé wúlú máa ń yé ìjà yìí ní bẹ̀rẹ̀ sí ẹ̀fọ́ onígbà sọ ní fìdí gbé jẹun lórí bá gbé ìwé ayé bùfẹ́ gbà ọ̀run ìwé ayé làápá wọ ẹ̀gbàrún làápá Ọ̀rúnmìlà orí ọ̀tọ̀ wá. gbà náà wà ń kọ kò ní ìdíkẹ́ wọlé. apá kékeré kági apá náà gbọgbẹ. olórí burúkú yóò ṣí ẹni àlejò múlá lẹ́dìí mọ́ ó lè mọ lórí burúkú. apá akẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ kápátá apá ìwọ́n níwọ̀n ìkájí oko ọ̀pọ̀ gbọ́dọ̀ dúgbẹ́dú gbòǹgbò gbọ́dọ̀ dúbàrà sọ̀fẹ́ tẹ́ni. àpapọ̀ ní sọ̀wọ́ alápá àtàgbẹ̀dẹ̀lẹ̀ ní sọ̀wọ́ àní àrẹ àtẹnugbòkù ní sọ̀wọ́ ọ̀pọ̀nàkì ọ̀pọ̀ ránṣẹ́ ìwọ ni mo fi lé lọ́wọ́ ọ̀pọ̀ ọ̀sán ìbalẹ̀ ò ṣẹ́wọ́ ìjọ